Hi guys, I welcome you all to SP Media TV. Ọ̀ká ìmọ̀ye àwọn tó ń bolúwa mi ìṣọ̀tẹ̀. Wọ́n ti ré kọjá. Dúdú àwọn tí wọ́n fẹ́ túṣọ̀ ọlọ́run ọba wò. Wọ́n ti wà bí aláìsí ọ̀rọ̀ bùṣe. Tó o bá ń sọ pé wọ́n kéré wọ́n wẹ́. Wọ́n mi ayọ̀ wọ́n sì máa jágbá mọ́nà. Àwọn onígbètúgbètú tó bá rí wọn lọ́nà ẹ̀ yàgò. Ṣé ẹ bọ́? Àtọ̀run wọ́n yàtọ̀ sí. Síta ayé mo mọ̀. Dúdú máa ló lólẹ̀. Kẹ̀yà Fètè òkè bó tilẹ̀. ẹ̀yà panu imọ̀. Kẹ́ríkẹ́rí Àdìtú ọba wà ní ìsàlẹ̀. àṣẹ̀ṣẹ̀. Lẹ́yẹ ẹ̀fọ́ láàpòdè. Dúdú kì í ṣe wúwo. Dàdógó kì í ṣe wúwo. Kì í ṣe wúwo. Dàdógó kì í ṣe wúwo. Kì í ṣe wúwo. Bọ́mọdé lè gbé wọ̀. Ẹyẹ lè máa kádàrá òfò. Kò ṣe pa ẹ padà lọ jíṣẹ́ o. Kò ṣe bá ẹ padà lọ jíṣẹ́ o. Bàbá mi sọ fún mi, ó sọ fún mi kó tó kú. Ó ní bí ẹ̀rọ ọmọkùnrin òtò ló gbé mi dọ́dọ̀ dúdú. Bàbá mi sọ fún mi ojúmọ́ kan ìmọ̀ kan ojúmọ́ kan ògùn kan. Kúnlé bàbá mi sọ fún mi èyí mọ yí èmi ò mọ yí. Ẹni bá wà mọ̀ kiri òun ló ń rí mọ̀ láyé. Mo gbọ́ pé wọ́n ń sọ̀rọ̀ wẹ̀ kò gbọ́dọ̀ bínú o. Mo gbọ́ pé wọ́n ń rojọ́ ẹ̀ kò gbọ́dọ̀ lérí o. Ìwọ ṣá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbé ẹ gòkè àgbà. Bọ́mọ bínú. Lérí Ọlọ́run sọ pé ojú wọn lọ. Bọ́mọ bínú. Kó o máa jayé títí kó o má gbàgbé bàbá òòṣà. Kọ̀wé o, kọ̀wé o, kọ̀wé o, kọ̀wé o, dúdú ẹ̀yin ẹgbẹ́ mi ẹgbẹ́ mi o. Bóyá ẹ̀yin ẹgbẹ́ mi ẹ̀dá kò bí ẹgbẹ́ mi ká. Ẹ̀yin ẹgbẹ́ mi ẹgbẹ́ mi o. Ẹ̀yin ẹgbẹ́ mi ẹ̀dá bí ẹgbẹ́ mi ká. Àwọn tá a mẹ́lẹ́gbẹ́ ṣẹ̀gbẹ́ o. Àwọn tá a mẹ́lẹ́gbẹ́ ṣẹ̀gbẹ́. Dúdú ẹ̀yin tẹ́ ẹ̀ mẹ́lẹ́gbẹ́ bẹ̀gbẹ́ o. Dúdú o ẹ̀yin tẹ́ ẹ̀ mẹ́lẹ́gbẹ́ bẹ̀gbẹ́. Ikú ò ní ẹ̀ pa. Àwa tá a mẹ́lẹ́gbẹ́ ṣẹgbẹ́. Àrùn ò ní wà á ṣe. Àwa tá a mẹ́lẹ́gbẹ́ ṣẹgbẹ́. Ẹlẹ́kùrẹ́ Àwa tá a mẹ́lẹ́gbẹ́ ṣẹgbẹ́. aládòmòró. Àwa tá a mẹ́lẹ́gbẹ́ ṣẹgbẹ́. Àwa tá a mẹ́lẹ́gbẹ́ ṣẹgbẹ́. Oṣàmẹ́kọ́ ìgbèrèkòtì. Àwa tá a mẹ́lẹ́gbẹ́ ṣẹgbẹ́. Àbúrò ìsàlẹ̀ ìyẹn ọ̀rọ̀ bọ̀. Àwa tá a mẹ́lẹ́gbẹ́ ṣẹgbẹ́. Ìgbèrèkòtì á kí wọn ní Àwa mọ́kọ́. tá a mẹ́lẹ́gbẹ́ ṣẹgbẹ́. Ikú ò ní ẹ̀ pa. Àwa tá a mẹ́lẹ́gbẹ́ ṣẹgbẹ́. Ọ̀rọ̀ bọ̀ ẹ̀yin tẹ́ ń bọ́ lọ́dún ṣọ́dún o. Ọ̀rọ̀ bọ̀ ẹ̀yin tẹ́ ń bọ́ lọ́dún ṣọ́dún. Bọ́dún ogún bá dé ẹ̀ bá wọn ṣe. Bọ́dún léyà bá dé ọ̀rọ̀ bọ̀ wàá bá wọn ṣe. Kérésì ló ń bọ̀ ìwà tún pẹ́ nìyẹn. New Year ló ń bọ̀ yìí wàá tún pẹ́ nìyẹn. Ló pọ̀ àwa tá à ń bọ́ lọ́dún ṣọ́dún o. Àwa tá à ń bọ́ lọ́dún ṣọ́dún. Ikú ò ní wà á pa. Àwa tá a ń bọ́ lọ́dún ṣọdún. Àrùn ò ní wà á ṣe. Àwa tá a ń bọ́ lọ́dún ṣọdún. Dúdú ikú ò ní wà á pa. Àwa tá a ń bọ́ lọ́dún ṣọdún. Àlàwo Dékúnlé mi lọ́ọ́ gbà níjọ́sí. Àkìyàndé lọ́rọ̀ yìí mà ti ìṣẹ̀lẹ̀ o. Túndé ló fẹ́ ṣòkú ìyá ẹ̀ níjọ́sí. Ìgbà tọ́jọ́ òun kọ̀la o. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ló ṣẹlẹ̀. A bẹ̀rẹ̀ sí sáré kiri. Ìjẹ́
báwo la ṣe máa ṣe là ń wí ọ̀tá ò mọ̀ wípé a tún lè ṣe é ọba tí ò tẹ́ ní ìgbà yẹn o kò ní tẹ́ ẹ láéláé Ọláwálé mi máa bẹ̀ ẹni ẹlẹ́ni o. ọmọ ọlọ́mọ. kò nígbà ṣe é ṣe ẹni ẹlẹ́ni o wá. kò nígbà jẹ ẹ jẹ ẹni ẹlẹ́ni o wá. ẹni ẹlẹ́ni o. ọmọ ọlọ́mọ. Túndé ṣíbáàgì tí dáàdì yẹn fi ń pawó sí kò buwó ń bẹ̀ fún mi. bọ́mọ̀ bá jọ bàbá Dànsákì ní ẹ ṣe fún. bọ́mọ̀ bá jọ bàbá Dànsákì ní ẹ ṣe. pásítọ̀ wo jọ bàbá ẹ̀ gan. ayélé. pásítọ̀ wo jọ bàbá ẹ̀ gan. ọmọ Láwálé lẹ̀ ń wò. orí ìyá òní jẹ́ ọ̀rẹ́jọ́ bọ́mọ̀ bá jọ bàbá Dànsákì ní ẹ ṣe. bóyá ná mi lówó bóyá ná mi lówó ẹ̀yẹn bolúwo lè bóyá ná mi lówó. bóyá ná mi lówó bóyá ná mi lówó bóyá ná mi lówó bóyá ná mi lówó ẹjẹ bolúwo lè bóyá ná mi lówó. ayé Túndé yìí mà ti dá o ayé Túndé yìí mà ti dá Túndé náwó ọmọ ẹ̀ náwó Túndé náwó ọmọ ẹ̀ náwó ayé Túndé yìí mà ti dá o. ayé Túndé yìí mà ti dá ayé Túndé yìí mà ti dá ayé Túndé yìí mà ti dá ayé Túndé yìí mà ti dá. Túndé náwó pásítọ̀ náwó Túndé náwó ọmọ rẹ̀ náwó ayé Túndé yìí mà ti dá. ọmọ kútúmẹ́kútú kàdàkọ́kàdà ẹjọ́ ń bẹ òwe Túndé wàhálà ń bẹ fún wọn o bẹ́ẹ̀ni bá àgbàyàwó tá a pa o. ìtàpá o ẹjọ́ bẹ̀rẹ̀ o wàhálà ó bẹ̀ fún ọ bẹ́ẹ̀ni bàbá ìyàwó tàpá. Ṣọlá náwó Ìfáṣọlá ọmọ Túndé. ọmọléèwé o ṣeun ìwé lẹ́nu kà ní sẹ́yìn wàá kà mọ́ òun láìpẹ́. àríyàn ṣáínà. ìwé lẹ́nu kà ní sẹ́yìn ẹ̀ka nọ́lá ẹ̀ka náírà ẹ̀ka owó yẹn láìpẹ́. béèyàn bá ń kọrin ẹ̀ borí bá ń wú Ìfáṣọlá o. ó náwó pẹ́yẹ mi lọ́wọ́ àgbà kì í kán nídìí ìgbà yìí lọ òòráyé ẹ lóde Túndé òòráyé ẹ lóde náà. bàbá sílé l'Amẹ́ríkà Túndé. bàbá sílé. bàbá dọ́là pọ̀ o dọ́líbí. Sẹ́dù. bàbá ọmọ dọ́là pọ̀ dọ́líbí. àbúrò kájíra ṣíìdì kún Túndé. èèyàn Túndé ní òyìnbó èèyàn Túndé ọmọ Rájí. èèyàn Túndé ọmọ Rájí. èèyàn Túndé ọmọ Rájí. èèyàn Túndé ọmọ Rájí o Túndé ọmọ Rájí. èèyàn Túndé ọmọ Rájí o Túndé ọmọ Rájí. Túndé òyìnbó Túndé ọmọ Rájí. bàbá Túndé ọmọ Rájí.
ọmọ rájí. Túndé ọmọ Ìbàdàn. Túndé ọmọ Ìbàdàn. Túndé ọmọ rájí o, Túndé ọmọ rájí. Amẹ́ríkánà Túndé ọmọ rájí. Túndé òyìnbó Túndé ọmọ rájí. Bàbá Túndé ọmọ rájí o, bá Túndé ọmọ rájí. Bàbá Túndé ọmọ rájí o, bá Túndé ọmọ rájí. Túndé ọmọ Ìbàdàn, bá Túndé ọmọ rájí. Tó bá náwó Túndé má gbàgbé òjè. Àkókò Akim. Òjè tó dá fọ́jú lọ́jọ́ pawọ́ ẹ̀ ò Túndé. Ọmọ ìlà òjè tó bá jó lórin ó ti jó nílùú. Túndé tó bá wí tọ́nà ò ní gbọ́. Ẹni sùn sí mọ́ṣáláṣí nílé Olúwa òun àtẹni kókó ọmọ méjèèjì ló ní ládàá. Ọ̀rọ̀ kúlẹ̀ fa òye. Ọ̀rọ̀ kúlẹ̀ fa òye. Ọ̀rọ̀ kúlẹ̀ fa òye. Túndé ọ̀rọ̀ kúlẹ̀ fa òye. ọ̀rọ̀ kúlẹ̀ fa òye. olówó London Kọ̀láwọlé mi. Àwọn bọ̀dá kájí. Àwọn bọ̀dá kájí. Àwọn bọ̀dá Rashidi ọmọ Èkó àwọn akọkùn Rashidi ìmúlẹ̀ pampam. Akọ́láwọlé gbogbo akẹ́kẹ́ connection ṣẹ̀rí Kọ́lá. Ẹ̀yin bùjọ owó mi Kọ́lá. Sọ̀sọ̀ bí owó mi Kọ́lá. Kọ́láwọlé o. Kọ́láwọlé o. Èèyàn rí yọrí Nájímù. Ṣáínà. Aláṣeyọrí Nájímù. Àríyọ̀. Aláṣeyọrí Nájímù. Ari. Ayatunde. Ari. Èèyàn ó jẹ ní udu o. Èèyàn Rashidi Yagogun. Ẹjọ́ ta ló bá mi rí rébété. Rébété la ṣe ṣe. Kutu me kutu, kara ko kara. Bájà ujo. Túndé. Shikena, maiku kwano, yedenga. Bájà ujo. Shikena, maiku kwano, yedenga. Ejugu anaga adaga gbẹgbẹ gbàgbàjáde. Yede isi aláwọ̀ akíbárú Túndé. Yege si aláwọ̀ akíbárú. Yege si aláwọ̀ akíbárú. Yege si aláwọ̀ akíbárú. Mo fẹ́ kàwé o. Wà ló kan
two èjì three ẹ̀ta four ẹ̀rin five àrún six ẹ̀fà seven èje eight ẹ̀jọ nine ẹ̀sán tẹ̀lé wá. ọmọ tápá lè ń pè ó olúbísí ọmọ ẹranko yáyọ òbí máa tún lọ́kọ̀ ọmọ yẹn fara gidi ọkọ̀ yẹn fara mi níjọ ọmọ bí tápá bá kú ánìkan bá òun mọ́ dúdú owó ó dúdú òwú sọ̀wọ́n afárá òwú sọ̀wọ́n jù mí ní kótó kí n bá tèmi rò lóde màbọ́mọ̀ tá a pàrélé o màbọ́mọ̀ tá a pàrélé o báyọ̀ bàràmúyẹ́ ló fi hùn mí màbọ́mọ̀ tá a pàrélé. màbọ́mọ̀ tá a pàrélé. ànímọ̀ màbọ́mọ̀ tá a pàrélé o. màbọ́mọ̀ tá a pàrélé. màbọ́mọ̀ tá a pàrélé o. bàràmúyẹ́ ló fi hùn màbọ́mọ̀ tá a pàrélé. òyà ó ṣe ìyá àmọ́ kò ìyá ó ṣe ìyá bọ̀. èmi ò ní sálọ fóríṣà. àfi kórìṣà sálọ fẹ́nìyàn o. ènìyàn ò jẹ́ sálọ fóríṣà. àfi kórìṣà sálọ fẹ́nìyàn o. ènìyàn ò jẹ́ sálọ fóríṣà. àfi kórìṣà sálọ fẹ́nìyàn o. ènìyàn ò jẹ́ sálọ fóríṣà. àfi kórìṣà sálọ fẹ́nìyàn o. pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ túndétúndé ò lọ́dún yìí pẹ́pẹ́pẹ́ ọdún tó bọ̀ pẹ́pẹ́pẹ́ àwọn agbára ó sì dànù o. pẹ́pẹ́pẹ́ bàbá tó dé gbọ́wọ́ sí dànù. túndé gbọ́wọ́ sí ọmọ yín la gbọ́wọ́ sí dànù. pẹ́pẹ́pẹ́ bàbá tó dé gbọ́wọ́ sí dànù. túndé o ẹjọ́ ń bẹ òwe. wàhálà ń bẹ fún wọn o fẹ́ni bá gbà yàwó tá. ìtàkà o ẹjọ́ ń bẹ òwe. wàhálà ń bẹ fún wọn fẹ́ni bá gbà yàwó tápà. tápàtápà. èjì nànà bá fún un. gbogbo ṣá gbogbo rúmọlẹ̀ ló gbé dání ẹjẹ ìyá ńlẹ eléégún eégún ni mí mo mọ̀ fúnra mi àjàngùlá ni mí alágọ̀ọ́rẹ́rẹ́ ẹlẹ́gùrẹ́ kí ló dé ọkùnrin ni mí mo lè ṣàwo egúngún lọ́dún tó kọjá àwọn oníbàjẹ́ èèyàn wọ́n ní gbẹ́bọ̀ lájà kò gbọ́dọ̀ gbábì kan kọjá lọ́dún tó kọjá o àwọn aláìmọ̀kàn wọ́n ní gbẹ́bọ̀ lájà kò gbọ́dọ̀ gbábì kan mọ́. ìgbà tó yọ síbẹ̀ tán o ìgbà tó yọ síbẹ̀ tán o àwọn oníbàjẹ́ èèyàn ìṣe náà bẹ̀bẹ̀ o. ọwọ́ ti jẹ́ ẹ̀rọ yẹn lọ